ẹ jẹ́ yìn bàbá mi àtọ́fẹ̀yìntì tí ò jẹ́ ń jábọ́. ẹ jẹ́ ń kí ẹ jẹ́ ń fún lóúnjẹ tó mọ̀ jẹ. bí mo rò fẹ́ lédè fún kò ní gbà á, bí mo gbìyàn fún kò ní jẹ ẹ́. ẹ bá ń gbóṣùbà fẹ́lẹ́rù níyìn ọba tó jọ ọba lọ, ọba tó pọ̀n mi sẹ́yìn tí ò jẹ́ ṣubú. ògo mi ni, òkìkí mi ni, agbára mi ni, okun mi ni, ọgbọ́n mi ni, ìmọ̀ mi ni, òye mi ni, ipá mi ló jẹ́. ohun tí mo fọ̀ jáde tí ó hà Your Royal Majesty mo ṣe bàrẹ̀, ọba tó ṣẹ̀gbọ́n dàbúrò ta ló lè mú ọ sí. alápá kábíkábí ògbélé ṣẹ́gun òde, àṣírí tó bẹ nínú Òṣùmàrè ó lànà sínú òkun pala ìlú katapila. ó ti wà ká tó ṣẹ̀dá àwọn òkè ńlá. Ọlọ́run adákẹ́dájọ́, adákẹ́jà, adákẹ́gbayì, adákẹ́jọba, adákẹ́ṣeré, apàṣẹ tẹ́nikẹ́ni ò lè yẹ̀, apani tẹ́nikẹ́ni ò lè jí, àfinijọba tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè, agbéniga tẹ́nikẹ́ni ò lè jábọ́, àfinimọ̀nà tẹ́nikẹ́ni ò lè ṣì lọ́nà, agbanilágbàtàn, awoniláwòtán, abániṣe má kù síbi kankan, àgbàlagbà tí ò lè tẹpa, àgbàlagbà tí ò lè pàròyè, àdùbálò, àdùbárìn, àdùképè, àdógbọ̀ngbọ̀n iléyàṣọ títọ́, àìkú, àìsí, àìṣá, àìdíbàjẹ́, àjàgùnṣẹ́gun, àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, akiriṣore, aṣorekiri, akọ́dáyé, aláàfin òde ọ̀run, aláàbò, aláàánú, alágbádá iná, alágbádá ìmọ́lẹ̀, alágbádá ọlá, tọ́lá rẹ̀ mí lẹ̀gbẹ̀lẹ̀. asòkúdá láàyè, asọ̀rọ̀ mátàsé, asọ̀rọ̀ dayọ̀, asọ̀rọ̀ máyẹ̀, asọ̀rọ̀ ṣẹ́, àtóríṣe, àtáyéṣe, àtúnṣẹ́ṣe, àtúnléṣe, àtọmọṣe, àtúndọ̀ṣe, tó tún ayé mi ṣe. ẹ̀bùn Olódùmarè kan sára sí ọ.